onítùsí ẹkún dáraba pa ẹnìkan ọ̀ka àràbà ọ̀tá àràbà ọ̀tá Fáṣọlá Fáníyì dáraba pa ẹnìkan ọ̀ka àràbà ọ̀tá. Ẹ kú ọdún àdúpẹ́ tá a péjú sọdún àràbà ọ̀tá. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ la ó sì máa ṣe àràbà ọ̀tá. Ìfáníyì dáraba pa ẹnìkan ọ̀ka àràbà ọ̀tá. Àmọ́dún ò lè jì ká má rèbù iṣu jẹ́. Àmọ́dún ò lè jì ká má rèbù iṣu jẹ́. Ìfáníyì sọdún kábàáyọ̀ lókun. Àmọ́dún ò lè jì ká má rèbù iṣu jẹ́. Àpèkẹ́ Àjọbàtà mo tún ti gbàròyé mi bòde. Yèyé amúlùdù tẹ̀m̀báyà bí mi nílé ọgbọ́n mọ̀ pọ́nú bí àṣàrùn. Àpèkẹ́ ògbóhùn ó sì mọ̀ kí bàbá mi. Àpèkẹ́ ògbódé gbajúmọ̀ ọmọ bá ara wọ̀. Ìyálóde Àpẹ̀sà wọ́dùà ìdíje bí ọba bòmí ni. Àpèkẹ́ Àjọbàtà tọrọ Amẹ́ríkà torí ejò. Àpèkẹ́ òdìlé bàbá mi ti sọdún lónìí. Olúwo Dr. Fáṣọlá Fáníyì Babátúndé. Àràbà dilé tòkò ti ìlú Ọ̀tà. Àpèkẹ́ ògbẹ́ jájọ débẹ̀ káyọ̀ fún bàbá. Bàbá mi Àkànbí. Onísàlọ́jọ́ òbí rẹ̀ tàbí ọlọ́mọ. Àṣẹṣe àmọ́dún ọdún ayọ̀ lọ́ máa ṣe. Ẹ̀ṣọ́dún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni. Ìfáni àkúrú wọn ní sásọ sórí yẹn gí. Ojú ọ̀rọ̀ mọ́ yẹn gé ọ̀tí ẹ̀ lómi. Adé á fún wọn nílé ro ọdún pé. Àbù fún wọn nílé ro ọdún jọ. Bàbá mi ò ìjọ ọdún pé. Àràbà gbogbo lẹ̀lú Ọ̀tà ọdún jọ. Àmọ́dún wa èṣìkò. Àṣẹṣe àmọ́dún nínú ọlá ńlá pẹ̀lú dẹ̀ra ni. Bàbá mi Sàmí ojú òní sì yín láyéláyé. Àkànbí gbálẹ̀ ẹ̀yìn èlé ni. Àwọlé ẹ̀yìn èlé ni. Èlé lobìnrin rọ́ṣọ. Ìpele lobìnrin wégèlè. Bọ́bádà àmọ́dún kájọ fà ìkúdẹ́gbẹ́ ra ni. Àbùkù oníkàyàn lẹ́kàn nígbà yín lẹ́kàn. Àmọ́dún ò lè jì ká má rèbù yín. Àràbà kú ọdún. Àmọ́dún ò lè jì ká má rèbù yín. Àràbà ló tà. Ìfáníyì sọdún kábàáyọ̀ lókun. Àmọ́dún ò lè jì ká má rèbù iṣu jẹ́. Ọmọ onítùsí ẹkùn ogún ọdún. Àpèkẹ́ ògbóhùn ó sì mọ kí bàbá yín. Àwórí ọ̀la ọmọ asẹ́gbẹ́jọ́ láwọ̀ mi. Ọmọ kábọ̀ páwa káfá jẹ wà. Kábọ̀ gbèlébélé owó tukọ̀ déṣẹ́ rí. Ọmọ pàmí rọ́lá ogún ọdún. Bàmí Àràbà gbogbo ìlú Ọ̀tà. Ọmọ yìí mi rọ́sùn ooo. Ẹ̀yin lọ́mọ onífun àjà tó ń ta gbogbo jẹ́. Ọmọ oníyàn kòkò tó mú jẹ gbẹ̀sù lọ. Bọ́ọ̀mọ akẹ́sẹ̀ ọ̀gájú gòòrò. Bọ́ọ̀mọ akẹ́sẹ̀ ọ̀gájú kùkùté. Dandan ni kẹ́ níbọn àgbélépa. Dandan ni kẹ́ níbọn àgbékọ̀rùn roko torí kékeré ń bàbá tiyín sí kẹ́yìn lógún ṣe akẹ́sẹ̀ ńlẹ́ ọmọ àgbẹ̀bí ọ̀wẹ̀. Ọmọ àgbẹ̀bí ayé ọmọ àgbẹ̀bí ọ̀run. Àṣẹṣe àmọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ni. Olúwo Dr. Fáṣọlá Fáníyì Babátúndé. Àràbà dilé tòkò ìlú Ọ̀tà. Àpèkẹ́ ògbó bí n bá kìyìn títí wọn kìyìn dábí lóde tú wà tààrà lóyún. Bí lóde tú ọmọ rírí pẹ̀tẹ́ tí máa sọ̀wọ́ mi gbà sọ mi ò rírí kí ni wọ́n wọ̀ lámúre. Àdìrẹ́ yọgún ọ̀pọ̀gún. Ìwà tá bàbá yín sọ pàdìrẹ́ ọ̀pamọ́ rẹ̀. Àdìrẹ́ yọgbọ̀n ọ̀pọ̀gbọ̀n. Ìwà tá lẹ́ bàbá yín sọ pàdìrẹ́ ọ̀pamọ́ rẹ̀. Ẹ̀gbádìrẹ́ ta ẹ̀ fowó ra pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ náà ẹ̀ yọgún ọ̀pọ̀gún. Ìwà tá bàbá yín sọ pé pẹ́pẹ́yẹ ní ọ̀pamọ́ rẹ̀. Ẹ̀gbẹ́ pẹ́pẹ́yẹ dà ẹ̀ firawó. Káwo tó yé ń pẹ́ tẹ́ pẹ́pẹ́ fún ni. Ìgbà táwọn yé tán àwọn yẹ́yin méjì ọ̀pá kan ṣoṣo. Wọ́n tá òpó mọ́jà lẹ́kàn. Yé! Òpó lọ láṣọ. Òpó lọ láṣọ. Òpó lọ láṣọ. Òpó lọ láṣọ. Tìrọ̀kọ́ tẹ̀gàn kọ́. Òpó lọ láṣọ. Tìrọ̀kọ́ tẹ̀gàn kọ́. Òpó lọ láṣọ. Abilóde súnlé àwọn bàbá rẹ̀ mọ́ wà wọ́n ò tí ì lọ. Ìwà tá òpó mọ́jà lẹ́kàn mọ́ gòkè àwọn bàbá rẹ̀. Ìbínú ni bàbá yín fi gbá wọ́tà lọ́jọ́ ọjọ́ sí. Ni bàbá yín bá lọ rèé fowó rọ̀yún.
Dr. Olúwo Fáṣọlá Fáníyàn Àràbálẹ̀ ìlú Ọ̀tà àtìlé tóko. Bàbá yín gbọ́ ọlọ́rẹ̀ rọ̀yún ọgbọ́yún délé ọ̀yún lóhun ọmọ yẹn gún wọ́n ní kọ́ yóò rokọ̀ ọ̀yún lóhun ọmọ kárò. Ìbínú ni bàbá yín fi sọ̀rọ̀ sọ́yún lọ́jọ́ ọjọ́ sí lọ́yún bá bínú ṣubú lulẹ̀ lọ́ba dàlágbà lúgbó mi. Èrò Àfọ̀njá bẹ́ẹ̀ bá dọ́yún ẹ̀bùn mú èrò Wàtá bẹ́ẹ̀ bá dọ́yún ẹ̀bùn bọ́sẹ̀ èrò yẹn bẹ́ẹ̀ bá dọ́yún ẹ̀bùn bọ́jú ìbẹ̀rù bàbá yín lódòdó sísan rẹ̀rẹ̀ ń Wàtá Ògbómọjà lẹ́kàn àṣeyàmọ́dún ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Ifá rẹ̀ gbèyọ́ o